Ọmọ́tọ́lá ní o mọ̀mọ́ kú ọdún. Àníkẹ́ Adé ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèjì lórí aya ni. Òkú ọdún òkú ọdún mo ló sì kú yẹ̀dùn. Òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn o. Mahami Pretty Gold mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó wà á gbọ́ bí olúgbógbó tí ń gbó nílẹ̀ ayé. Ikú òjijì wà nípa ọ ìwọ ò wá ní báhàn kú ní rèwé. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́ lọ́hùn ọba. Òórí gángan Àníkẹ́ o àbúrò rẹ ló gbé mi wá bí o. Iye àyànfẹ́ ló gbé mi wá òun ló ní wá kí ọ. Ó ní Àkànní Akéwì dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kẹ́gbọ̀n mi dáadáa. Àrídùnnú mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Àníkẹ́ lẹ́yìn jọ ìkẹ́. Wọ́n á bí wà tútù bí àdàbàṣá ni mo pé ó bá ń kí o. Àdùnmáàdán arẹwà lóbìnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèjì lórí aya ni. Ìwọ ò wá ní kú fọ́tayọ. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Ìgbà ọdún kan láyé ìṣẹ́jú kan ni láṣẹ Elédùmarè ọba. Òní gangan lọ́jọ́ tàbí ọ̀sílẹ̀ ayé. Òní gangan ní sọ́jọ́ bí rẹ̀. Òní ọjọ́ bí rẹ̀ ò wá ní lọ́jọ́ ẹkún yé. Wàṣà mọ́dúnmọ́dún lílọ bíbọ̀ rẹ̀ ò wá ní báráyé nú. Ẹni bá ní o mọ̀ lọ lòní dé bá ń lé. Béèyàn bá gbẹ́ kòtò dé ọ olúwa rẹ̀ ni ó jìn sí. Ọ̀tá tó bá torí rẹ̀ jáwé ewé àsùnkò ni. Bọ́ bá ń lé pa rẹ̀ wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn ni. Bọ́ bá ń pèsè dá rẹ̀ ìṣẹ̀dá rẹ̀ ò mọ̀mọ́ nígbà bọ́dé. Òjòjò wá ní ṣòwò kó má lè nàjà kòkòkò làrọ̀ tá ń lè. Ó mọ ọbẹ̀ ní ìran bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ sú. Àtẹ́lẹsẹ̀ wọn á sì mọ ọbẹ̀ náwó. Ikú ní bá ń bẹ lóde àyà fún ọ. Àrùn ní bá ń bẹ lóde àyà fún ọ. Ìbànújẹ́ ní bá ń bẹ lóde. Ní bá ń bẹ lóde àyà fún ọ. Lọ́lọ́lọ́ ọba iná wá délé àwọn bàbá rẹ̀. Àníkẹ́ járe lé o. Ọmọ́tọ́lá ní dákun jẹ́ ń bá ọdẹnu gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ oníṣàgá okùn mọ́ sáhéré owó onígbàgede. Ìṣàgá àfẹ́sọ́ ìjagun ọba mẹ́bí bónílé òsùn. Ìṣàgá pẹ́lẹ́yìn kùlé wọn títí òrùn àfi gbónílé lọ. Mẹ́bí wọ́n lọ́mọ béwúrẹ́ bá sọnù mọ̀ pé ẹ mọ̀ mú lọ wá. Àní bí àgùntàn bọ̀lọ́jọ́ bá sọnù ẹ mọ̀ mú lọ wá. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin kan rọ̀ gbọ̀dọ̀ ló bá sọnù mọ̀ pé ẹ mọ̀ mọ́ ẹlẹ́sẹ̀ wá. Ẹlẹ́ṣin ni ẹran wá torí wípé a kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran ẹgbẹ́ gbáyàgbáyà làwa ń ṣe. Mẹ́bí wọ́n lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta ní Ṣàgá. Ìkan kan ìkan nù ìkan tó kù ni wọ́n fi fẹ́ gbà ya nílé àwọn bàbá ńlá bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àníkẹ́ mo ló kú ọdún. Ọmọ́tọ́lá ni mo ló sì kú àṣeyẹ ni. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah Taraye ń fẹ́. Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.